شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان aki wo yin oluwa olugbowa ka kiri aye aki wa ku ongbe enu osuola osubukun osubarika ege bi awon orisirisi awon idanileko si awon afawa ti won tin fin gba wa soro eleyi ti atun fe bere leni kolorun ba ki o ba fi albarika si won ni akole kan ti o lo bayi pe alhijab huwiyatu islamiyatun lilhaya ìyẹn náà ni pé ní ìjábù tẹ́rí yẹn òun náà ni àmì ìdánimọ̀ ìtìjú tí a máa fi mọ̀ pé ní obìnrin yìí ọmọ ní ìtìjú púpọ̀ náà ni kó máa ń lo ìjábù tí àbágbàgbé ká tún rán wa létí ohun tó jẹ́ tí mú wa ní ọdún yìí náà ni pé ní ramadan àdáwà òṣàfin lèlìníhìtọ́t àlìyàkàlákì ìyẹn ni pé ní ramadan òun náà ni ohun tá a lè fi ṣèwòsàn àwọn ìwà tó ti doríkodò àwọn ìwà ọmọlúàbí tí ò sí láwùjọ mọ́ ká fi ramadan tọdún yìí ká fi dá àwọn ìwà dáadáa padà sí àwùjọ wa nínú dáwà dáadáa padà sí àwùjọ àgàgà yìí tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin náà ni ohun tá à ń pè ní ìjábù nínú ẹ̀sìn àwọn mùsùlùmí òdodo a wá fẹ́ yẹ̀wò kí n tiẹ̀ ní jẹ́ ìjábù a dẹ̀ fẹ́ yẹ̀wò kí ni ìdájọ́ ìjábù ní inú ẹ̀sìn àwọn mùsùlùmí òdodo àti pé irú obìnrin wo ni ìjábù tẹ̀ ń jọ́ràn èèyàn fún àsìkò wo ni ìjábù dọ́ràn èèyàn fóbìnrin gbogbo eléyìí náà ni a fẹ́ yẹ o a dẹ̀ fẹ́ yẹ ọláwo ní ń bẹ fún obìnrin tí ń bá ń lo ìjábù kí ni èdè tó tẹ̀ fẹ́ jẹ láyé ń bí àjọ ìgbìdà àlìkìyámà bákan náà tóbìnrin bá wá kọ̀ tó lóun ọgbọ́rọ̀ sọlọ́run ba lẹ́nu pé òun lo ìjábù irú ìjìyàwó ní ń bẹ fún gbogbo àwọn nǹkan tí a fẹ́ wò nìyẹn kọ́lọ́mba kó fa fi àlùbáríkà sí alákọ̀ọ́kọ́ náà ni alhijabu fi islam kí ni wọ́n ń pè ní ìjábù nínú ẹ̀sìn àwa mùsùlùmí òdodo yóksọlù bil hijab asatir ohun tó ń pè ní ìjábù náà ni tọ́ba ti kọ́fà ẹni tó bo òhò ara ẹni náà ni wọ́n ń pè ní ìjábù kí wọ́n ní ta fẹ́ ń bẹ̀ náà ni hujbu nisaahil muslimina an uyuni rijal alladhina laysu min maharimha ohun náà ni kí obìnrin mùsùlùmí tọgbọ́lọ́wọ́n bá gbọ́ lódodo kí ó kọ́fà òhò ara rẹ̀ kó bo òhò ara rẹ̀ kọ́mọ̀ jẹ́ kí àwọn ọkùnrin míì yàtọ̀ sí àwọn eléwọ̀ wọn kọ́mọ̀ jẹ́ kí wọ́n rí ti ń jẹ́ òhò lára wọn wọn náà ní ń jẹ́ hijab eléyìí dẹ́ ni inú ẹ̀sìn àwọn mùsùlùmí ọ̀ràn yẹn ni ọgbọ́n tí obìnrin fi ń jẹ obìnrin tí ń jẹ́ gẹ́gẹ́ bí ìhòhò fún obìnrin àfẹ́kọ́jẹ́ pé ní ọkọ rẹ̀ náà ló lẹ́tọ̀ sí àwọn àyè kan ń bẹ lára obìnrin tó yẹ pé ní ọkọ rẹ̀ nìkan ló wà fún kò wá fún gbogbo ayé tá a bá ń sọ̀rọ̀ àlìáùrà nínú islam ohun tí ń jẹ́ òhò ohun tí ń jẹ́ òhò wà lára ọkùnrin ohun tí ń jẹ́ òhò wà lára obìnrin ṣùgbọ́n tara obìnrin lẹ́yìn ojú ẹ̀ tó gbọ́ tó le tó lẹ́tọ̀ àti yọọ́lẹ̀ àti ọrùn ọwọ́ rẹ̀ méjèèjì báyìí gbogbo nǹkan yòókù lára obìnrin afẹ́kọ́ bò ó ni gẹ́gẹ́ bí tí ẹ̀sìn wa fi kọ́ wa kọ́dà nínú àwọn àgbọ́yé kan nínú sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam àwọn afáǹfà mara wọn ń sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nípa pé ǹjẹ́ obìnrin tiẹ̀ lè fi ojú ẹ̀ gan lẹ̀ àbí kò lè fi lẹ̀ ńbẹ́ nínú àwọn afá tí wọ́n dúró débi pé ní kò yẹ ká máa rí ojú obìnrin gangan fúnra rẹ̀ ṣùgbọ́n èyí tí ẹnu fẹ́ kò lérí jù ni pé ní tóbìnrin bá fi ojú rẹ̀ lẹ̀ tó bá bo ojú rẹ̀ òun ló pé jù ní pé obìnrin ó bo ara rẹ̀ pé ìjábù tó pé jù tó kún jù ni pé kó ṣe kíni kò bo ojú ṣùgbọ́n ìgbàláyè wà fún obìnrin láti ṣe ojú ẹ lẹ̀ láti fi ọwọ́ rẹ̀ lẹ̀ ìyẹn ibi táwọn afá kan dúró sí nìyẹn tó fi wá jẹ́ pé ní tá a bá rí obìnrin tí ó gbogbogbò ẹ̀ pátápátá tá a ti ẹ̀ rí ojú náà ìyẹn ló pé jù ṣùgbọ́n ká mọ̀ yìí pé ní àwọn afá kan sì fara mọ́ látara àgbọ́yé àwọn àyà ọlọ́run ọba àti hadísà nabi wa muhammad tó ṣàlàyé ẹ̀ bí wọ́n ṣe gbọ́ yé sí ọ̀tọ̀ọ̀tọ̀ la fi wá rí i pé ní àwárí ìkọ̀ọ̀kan nínú àwọn afá tí wọ́n gbà pé obìnrin ó lè fi ojú ẹ lẹ̀ a dẹ̀ rí nínú àwọn afá tí wọ́n gbà pé ojú gan àti ẹ̀ gbọ́dọ̀ rí
ele alaye yo pada debe ogun to avance no esan wa muslimi ododo amari nkan kan di mu na alquran kerim to ni amase tori pe esan wa muslimi ododo alislam dinu ta'atillahi wa rasulihi esan ta bin tele ase olorun oba ta de bin tele ojise la muhammadin sallallahu alaihi wasallam sabatu amu nkan kan ta nse won gboro bere lo wa pe kini eri wa ta bin se tabare so pe nkan bayi mi oni se kini eri wa ta fi la se nkan ye agbodo ri ninu alquran kerim eri po pupo lori oro hijab ninu na ni oro olorun oba ti o ba wa so inu suratul nur quran chapter 24 verse 31 olorun ba nso fun anabi wa muhammad sallallahu alaihi wasallam oni wa kul lil mu'minat so fun awon obinrin ti won gbo olorun ba won gbo lododo yagnudna min abzarihinna ipe ki won se kini ki won re oju won nle wa yafasna furuja unna awon obinrin yi kon de ma se kini kon ma so abe won wala yubdinna zinatahunna kon de ma fi oso won han sita ki la n pe loso won na ni aso ti obinrin wo ati yi to fi si eti ati yi to fi si orun awon tin je oso ni e olorun ba so ipe ni wala yubdinna zinatahunna kama se fi oso won le kama fi han sita leyin awon ile wo won nikan ina nikan fi han si illa ma zaara minha aya fi yi to ba han be ti o se pama eri nbi ti oro pe so le boju abi ko le boju nbi ti awon afa tin si tafsir re ni e pe soran yan ni koju han abi oju na ogbodo han so eleyi oro awon afa ni e wali yadribuna bi khumuri inna ala juyubihinna ko wa mu khimaru re ko fi ko da gbogbo ara re patapata gbogbo so e patapata ko da bo erin fal ijab wa satr huwa faridun ala al mar'ati al muslima ko beni wa lo ijab ko ko fa gbogbo ara re oran yan lo je fun gbogbo obinrin to ba mo pe muslimi lohun to ju oju sele fun ase olorun oba kina npe ni islam ina ni ka gba pe ni olorun ba ni mo wa sin laye ka de se kini ka do lori e ile lo wa ile na lo wa gbe jade on ta pe ni hukmul hijab fil islam idajo kobinrin ko gbogbo ara re patapata nu esan wa muslimi ododo pe obinrin o gboro ma lo ka ma wa ri irun ori obinrin kobinrin ma lo ka ma ri eti ati to fi seti kobinrin muslimi ma lo ka ma wa ma ri orun re ati ti o fi si orun na gege bi oso abi to ko si owo ti fi nje oso gbogbo ti nje oso ara obinrin yen oran yan ni fun obinrin ko se kini ko gbo inu esan wa muslimi ododo nitori pe nti esin wa ko wa niyẹ eleyi ina ni idajọ ti awọn afa fun pe ki obinrin ko ma lo hijab ni n ti fi n bo oho ara rẹ eleyi jẹ kan ibeere wa ni mata taritade lfatatu lmuslimati lhijab igba wo ni kobinrin a gbọdọ ri nkan kan mọ lara obinrin igba wo lo bẹrẹ ìyẹn ni pe ni iru ọjọ ere wo lobinrin gbọdọ de báwo ló se gbọdọ dàgbà tó tí ó fi wá di pé àsìkò owó lọ́kà ọ̀ràn obìnrin yìí ọ̀ràn yàn a gbọ́dọ̀ rí àwọn tí ń jẹ́ ọ̀ṣọ́ rẹ mọ́ láti gbà yìí lọ. Àwọn afọ àjẹká mọ̀ yìí pé àsìkò yìí náà nígbà tóbìnrin bá ti bàlágà tó ti dẹni ọkùnrin. Ẹ̀rí àkọ́kọ́ lérí eléyìí náà ni hadísì anabi wa muhammad sallallahu alaihi wasallam tó ní rufi al-qalam an thalath rufi al-qalam an thalatha o ni won ti gbegege fun awon meta kan ti won ko ise kankan le fun won alakoko ani sabihi hatta yabluga ona ne to wa to njo omode ti so ma fi balaga wani naimi hatta yastaikizo baka na ne to nsun lowo ti to ma fi ji won ni kon kankan le fun wani almajnun hatta yabra hatta yaqila baka na ni ẹni tó jẹ́ ẹni tí àìsàn ọpọlọ ń dà láàmú títí tí ó fi ríwó sàn nínú ẹgbàwá mi ó ní àtàyà bùrọ̀wà nínú ẹgbàwá mi àtàyà àkìlà títí tí ó fi ríwó sàn tí làkàyò fi padà sí ara rẹ̀.
ngba ti n ba wa lawon ko yi boya yen je omode ti ti balaga won e ti ma ko nkan kan le fun abi ngba ti yen ba nsun lowo won e ti ma ko nkan kan le fun abi ti nkan kan ti ko lu opolo re sila ka yo si fun ma won ko nkan kan le lasiko yen titi ti awon ipo awon condition yen ti o fi ku fun iru eni be ile oje okan ti o ye ki oje ri kan to ja mo ipe ni to bi ni ba ti balaga odoran yan iwa balaga ni e ojo eri ototo lobirin ma balaga kila ma fi mo ko obirin balaga ina na ko ma se eje ososu to bi ni ba tin se eje ososu ki ba jo modun mewa ko jo modun mejila ko mo jo modun medogun abi ko se mo to be yen gugu obirin to ba tin ma ki ososu to nri eje ososu re o ti mo ipe ni awon ofin ta so yi o ti doran yan fun so awa ta n to awon omo obirin a ma fi ko won lati kekere nitori e awon obirin ti won mo ma to lati kekere lo ma ti ni ijabo re to nlo aniwa ma duro de pe ko di age yen ko ma seju ososu ko to ma lo ijabo re lati kekere na lati ma n ko omo eni ni esin ngba to ba ti wa ni kekere ni o ti ni ijabo e so eleyi o se pataki bi o se se ni e to fi ma lara dagba baba se fe ko ri lagbalagba lati kekere na lati kini lati bere eko yi fawon ma wa ti oje obirin koda ngba ta tin pa nleyin nina ni o ti ni ijabo re ti o ti mo pe ni ijabo ohun o ara imura ohun na lo wa lati kekere eleyi je pataki to e ka ma ohun ta wa n pe ni ijabo yen o ni awon mo je mu kan tori ko opolopo lohun lo ijabo ko lo ijabo mo ati ri en to lo ijabo to je pe ni ijabo to lo yen ohun to wo to gbe ijabo le lori nikani awon yan tin mu nikani tan fin tan la won lo ijabo pelu nika la fi wa ka awon moje mu ijabo alakoko inu moje mu ijabo ina ni pe ni aso to binrin fe wo to fe pe ni ijabo yen ogbodo jo je pe ni oje aso to wa fun ma lara to fun alakoko na ni pe ni an yakuna al hijabu satiran li jami'il badan ijabu ya gboro gbogbo ara re patapata ina lo gboro bo nitori aya to anu suratul ahzab aya 59 jolo ni ya ayu an nabiy qul li aswajik wa banatik wa nisa'il mu'minin yudnina alayhinna min jalabi bihinna dhalika adna an yu'rafna fala yuzaina wa kana Allahu ghafuran rahima Allah ba sofa nabi wa Muhammad sallallahu alaihi wasallam oni re anabi kulli aswaj sofa wa yawo re wa banatik ati awon omo obirin re wa nisahil mu'minin ati gbo awon yawo awon olugbagbo ododo kini kan se yudinina alaihinna min jalabi bihinna on jalbabu won ki won da bo le gbegere ko bo gbogbo oso won dhalika adana an yu'rafuna olele ilo suma ko won da won ma fala yuzaina won de ni suma ni suta wa kana Allahu ghafuran rahima olohun ba yi oba ala forijin to de man keni ni yen je kan ninu ma je mu ijabu fe to ba fe lo ijabu alla yakuna aza fi nafsihi zina ijabu gan fun ara re ogboro je oso ka wa la lo ijabu ka wa sori si awon design si ijabu abi ka wa fi stone si koma tan koma koma ran maran eleye se won je mu ijabu erin ohun to nje ijabu ohun gan fun ara re ogboro je oso tori pe a fe mu ijabu a fe fi bo oso ni erin aya suratul nur ta kale kan wa kulli mu'minati yaghdudna min absarihinna wa yafasna furujahunna wa la yubdina zinatahunna olani wa la yubdina zinatahunna oni won agboro fi oso won ha so en to wa lohun lo ijab olobo aso kan tin je oso yi to tun wa lo fe lo ni ijab yen na tun wa je oso fun rara re o lo ijab na lo tun mo si min shurut ijab al mar'ati al muslima inu mo je mo ijab obirin muslimi to fe wo ina ni pe ni agboro wa transparent ko a je pe ngba to lohun wo aso awon ri tin be labi aso elomi lohun mura leni bo se mura gbogbo ti o wo sisale ta n pe ni underwear gbogbo e la n ri ba se n ri to kina la n ri tisale eni tin ba n se le ko mo ko won o se kini ohun o lo ijabu na agboye esin awa musulumi ododo
anabi wa Muhammad sallallahu alaihi wasallam on sayakunu fi akhir ummati nisaun kasiyatun ariyatun on ni awon obirin kan be ton pada wa de ni lowo gbeyin tinu awon alhumo to pe ni awon obirin ye kasiyatun ariyatun won la awon woso ni sugbon oho ni won wa awon woso eri anabi wa Muhammad ta fe pada hadith yen oni ilianu hunna oni ese bile han fa inna hunna mal'unatun ola won bi ni tan wi eni bi ni won eni pe ni won so gba won kan tin ma nse bile ni tin se bile won ijabu yen alla yakuna dayyqan bal fadfadan ijabu agboro wa fun ma obirin lara ko awon obirin ni si tan ba fe ran so aso tin kan tan fe ran yen won wa ni ko tight ma won lara inta ni ki asobu wa ni ko asobu nta ni obo ma igugu tin be ni waju lo han yi eyi to nbe leyin lo han yi gugu se ko ara re patapata lo han obirin titi e ba ri be yen ko wo so ina sa muslimi ododo a fe ki aso ti obirin ba fe lo pelu ijabu re ko so lara re ko je pe se ko ara re oni ma han sita ogoro je aso to nfi oho re han ina ni obirin o muslimi wo ki asora fun eleyi eleyi na ni awon majemu ijabu bakana inu majemu kan patata gboro menu ba nu oro ijabu ti yan fe lo ni pe ni alla yakuna mutayyaban ko gboro je pe ijabu a wa fi loving das ya wa fi turari o ti o mo wa mu orun alade dun wa fun sibi ara ijabu ni ipari anabi wa muhammad sallallahu alaihi wasallam onni ayyuma ra'atin istata'at turati famarrat ala qaumin liyajidu min rihiha fayadhaniya olobirin to ba lo nwo so to wa fi loving das torare ti o ma hanrun ti awon yo fi wa mo yi pe ni a eleyi ma run oniro obirin na fayadhaniya oloni sinani obirin na so dowo awon obirin kan gbagbo ile subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.